Ńgbọ́, dákun ṣé lóòótọ́ ni. Wọ́n ní àrè tó wọlé lóru àná. Wọ́n ló tún fẹ́ lé mi. Dákun ṣé lóòótọ́ ni. Adéṣẹ́wà. Ẹ̀yin. Ẹ̀yin ìwọ ni. Wo, wọn ò wá tí ibi bá ńlá kú bàbá rẹ̀ dákọ̀ ọdọ́run rẹ̀ wo. Bẹ́ẹ̀ mo wí fún ọ. Tá ń sọ̀rọ̀. Tá ń wí bọ̀. Ṣé wọ́n ló wí ọ? Kò ní yí ọ, kò ní yí ẹran rẹ̀. Tá ń kọ́ ha. Sẹ́yìn. Pọ́nrọ́gọ́dọ̀ lọ́dọ̀ sùn lọ́dẹ̀. Ilẹ̀. Ilẹ̀. Tátúnù. Adéṣẹ́wà. Kábíyèsí. Èyí wọ́n ní yí ọ. Ikú ẹgbẹ̀gbẹ̀. Kí ló dáwọ́? Títa ní dánwò. Wọ́ èyí wọ́n ní yí ọ. Ìwà. Kò ní yí ọ. Kò ní bẹ́ẹ̀ fún bàbá rẹ̀ pàápàá. Abọ́dún. Kí la wí? Sọ fẹ́ wí kankan. Sọ ní ìta sọ. Bá mi sọ̀rọ̀ kí n bọ̀ sọ̀rọ̀. Kí n fún ọ bá jí lọ́tún kò ní yí ọ, kò ní yí ẹran rẹ̀. Ẹ̀yin wèrè wọn wọ̀nyí. Ìka ń gbogbo yín. Ọ̀dájú gbogbo. Showing now on Okiki Premium TV.